opportunity ìgbẹ̀yìn rèé fún yín ẹ̀ka iná àtó iná. iná ìtẹ́ná iná ìtẹ́ná iná ìtẹ́ná iná ìtẹ́ná iná ìtẹ́ná iná ìtẹ́ná ìtẹ́ná mo kà dáadáa iná ìtẹ́ná iná ìtẹ́ná iná ìtẹ́ná mùsùlùmí rẹ mi o. ẹ yọjú sí kámẹ́rà ẹ̀ka fatia fún gbogbo wọn. kábíyèsí bàbá ẹ kí aleluya méje. aleluya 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 mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run orí ọ̀fẹ́ tí mo bá lè ní n kò mọ̀ kí n lè borí ọ̀fẹ́. wàhálà sọ́wọ́n la mo ti wáyé ti pẹ́ o. kí ló dé kí mo mo ti dé. wáyé ti pẹ́ mo ti wáyé ti pẹ́. kí ló ṣẹlẹ̀. ẹ fún mi ní wọn kan rárá mo kàn máa ń rí mọ́tò yín black kó máa ń lọ nọ́mà nọ́mà tí mo dẹ̀ fẹ́ gbowó lọ́wọ́ yín. ìsàlẹ̀ kẹ́lẹ́ rẹ̀ wàá tọwọ́ bá kọ̀ọ̀kan ní alámúdà máa gbàgbé mi alámúdà. alámúdà ẹ máa wọlé máa fún yín lówó sọmọ Yorùbá ní ìsà. Yorùbá ńláńlá tí mo gbọ́ Yorùbá gan gidi nọ́mà tí Yorùbá dúró lẹ́nu mi nípa wákì. màá bá àǹfààní àti fún yín ní £20. mo gbà. mo yọ̀ mo bá Yorùbá ta Yorùbá tí mo bá ta mo jùrù. ẹ fàmùdà lẹ o mo fẹ́ ká mùdà délẹ̀ ni o ṣe ti délẹ̀ sà ẹ náà ò bẹ ṣe ń mí lókè. àmùdà mo ti ṣe wàhálà. ẹbẹ̀rẹ̀ ayé ní àmùdà má bínú. àmùdà má bínú. àmùdà má bínú. àmùdà má bínú. ẹ fèsì kámẹ́rà báyìí. àmùdà màá láǹfààní àti fún yín ní £20. ẹlẹ́gbọ́ Yorùbá dáadáa sà. mo gbọ́ dáadáa. tẹ́ bá pè mí gan máa dá yín lóhùn. àmùdà kí ni Yorùbá. máa fún yín nọ́mbà mi gan pàápàá. kẹ́ ẹ máa pè mí lóòrèkóòrè. láti béèrè àwọn ìjìnlẹ̀ Yorùbá. bẹ́ẹ̀ ìjìnlẹ̀ Yorùbá yẹn máa dá yín lóhùn. àmùdà ẹ sọ ìjìnlẹ̀ Yorùbá surname fún wa tó bá sọ pé surname kí ni Yorùbá surname. Yorùbá sọ́ọ̀lẹ̀mù yẹn o n kò lè sọ àmọ̀ṣá mo gbòòsì gbọ́ Yorùbá dáadáa ẹ bá pè mí wá máa jẹ́ kó yé yín dáadáa ní Yorùbá. àdàpé wèrè ní jẹ́ ọmọ yìí ó ń sínwín. kí ni wọ́n ń pè ní ládìgbòlú. ládìgbòlú àwọn kò mọ ohun. kákó àbẹ̀kẹ́ pé wèrè lélẹ̀. ó di méjì àbí. bẹ́ẹ̀ni. ẹja wa padà sórí surname tó bá sọ pé àmùdá kí ni surname yín. surname èmi wáìdì ọmọ àdùnní ọmọ sanni. I am sorry for you. kí ni Yorùbá surname ní ṣókí. Yorùbá sọ́ọ̀lẹ̀mù yẹn ohun bí mi ṣe wá wà yìí mo jẹ́ ọmọ Yorùbá tó dájú ṣáká ọmọ Yorùbá tó dájú ṣáká tí mo wà ní oko lábúlé Ìyèsólú. àpọ̀jù ẹ̀jẹ̀ kò dáa. Ìyèsólú ni mo wà ìgbà mo wà ní Ìyèsólú yẹn ṣé mo ń roko kí mo ń ṣe àgàtù níbẹ̀ ìgbà mo dẹ̀ ń ṣe àgàtù níbẹ̀ yẹn ọmọ bàbá mi wọ́n dẹ̀ wá pè mí. ẹ gbàgbé ara ilé orí surname láti kúrò ọ ń gbọ́ yín lọ sà. wàláì sọ́ọ̀láì mi gbọ́dọ̀ ẹgbẹ́ mo roko títí tí mo roko yẹn ọmọ bàbá mi wọ́n dẹ̀ wá mú mi wọ́n ní kí n máa bọ̀ ní ìgboro ìgbà mo dẹ̀ wá dé ìgboro mo wá bẹ̀rẹ̀ mo ń ṣiṣẹ́ rẹ́ńtà iṣẹ́ rẹ́ńtà tó ń kó irin tó ń kórin káàkiri mo dẹ̀ bá wọn kórin yẹn mo dẹ̀ ń wa mọ́tò yẹn ọkàn mi balẹ̀ o mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. èèyàn ti mọ̀ tí ẹ ti délẹ̀ sà. bẹ́ẹ̀ ni sà. àmùdá muslim ní àbí christian. muslim rẹ mi o bọ̀tí n kò ń kírun. ó dẹ̀ lè gbèyàn bẹ́ẹ̀ ni pé wàràpá gbé ó yíre yẹn o. ẹ̀ka kúlú àláò. kúlú àláò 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 kúlú àláò. mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. alihamudulilayi. alihamudulilayi. àmùdá opportunity ìgbẹ̀yìn rèé fún yín ẹ̀ka iná àtó iná. iná ìtẹ́ná iná ìtẹ́ná iná ìtẹ́ná iná ìtẹ́ná iná ìtẹ́ná iná ìtẹ́ná ìtẹ́ná mo kà dáadáa iná ìtẹ́ná iná ìtẹ́ná iná ìtẹ́ná. bismillahirrahmanirrahim. iná àtẹ́ná káwùsà sára kò sẹ́ni rọ̀bíkà wálíà. n kò ní rí wàhálà o. ẹ yọjú sí kámẹ́rà ẹ̀ka fatia fún gbogbo wọn. fatia alihamdulilayi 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 lágbára Ọlọ́run gbogbo àwọn àtàbẹ̀ yìí wá ń ṣe kámẹ́rà yìí wọ́n máa rí mi o lágbára Ọlọ́run mọ́lẹ̀ yìí máa rí mi báyìí nínú owó ńláńláńlá inú bẹ́ẹ̀ ni. àlùbáríkà kéwú tẹ ẹ̀ka fúnra yín. alihamdulilayi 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 alihamdulilayi.